ọlọ́ni wà ní Muhammad ọlọ́ni wà laqad ji'tumuna furada kama khalaqnakum awwala marra. Sheikh Musa wa laqad ji'tumuna furada kama ẹni fún represent bàbá wa bàbá sáàdù kọ̀rọ̀ àgbà ọlọ́wọ́ sáàkùn dáadáa. Aya ẹ̀yìn àgbàlagbà ayà tẹ́ fi lé wa lẹ́nu nánu wọ́n ní ìyá ńlá wa Aisha ìyá wa ńlá in kí ayà yìí nígbàtọ́ wá dé wà lákọ́ ìjú tí wọ́n náà fòrò ọ́dá ó sì fẹ́ àgbé lárúbáwá gẹ́gẹ́ bí pẹ́yẹn tó jòkótà ní Muhammad ọgbọ́tù mẹ́kẹ́ ọlọ́ni wallahi afárá sí ẹ̀rákùn ìbọ̀ ẹ máa pa ń kílé ọkọ̀ kan tó bá ti yá ọlọ́ni wallahi òun búra ló kọ ọlọ́run ji'tumuna furada akọ̀tọ́ lòun ó sì ń jálè kíyàmọ̀ fún wa nù àbí tí a bá kú tán ọlọ́ni pàápàá ẹ ti wá bèmí ọlọ́run furada níwọ̀ nìkan lọ́kọ̀ọ̀kan lẹ́wà ń bèmí ọlọ́run kama khalaqnakum awwala marra gẹ́gẹ́ bá ti dá yín jù àkọ́kọ́ hùn bí a bá sọ pé táyé káyín lè yàn wọn ní jáde nù yàwọn ẹlẹ́ẹ̀kan náà wọ́n wà lọ́tọ̀ọ̀tọ̀ náà ni àwọn àfáà àlejò kó pé furada tọ́lọ̀ ń sọ yìí kama khalaqnakum awwala marra tí ọlọ́ níjọ́ tẹ́ ń pè wáyé òhò lẹ wáyé níjọ́ tẹ́ tún díwájú mọ́lọ́ náà òhò náà lẹ tún wà yìí náà. Aisha wa ni wà ní Muhammad sáà ní máa wò dí ara wa anábìnrin li kulli mri'in yawma idhin sha'anun yughni anábìnrin tó ń kálukú tó lẹ́rù jọ náà. Àyà ń ba ìyá ńlá Aisha lẹ́rù pé ọlọ́run láwà á wà á bóun bá ti wáyé bẹ́ẹ̀ náà látún wá bóun òhò lábáwáyé òhò náà látún padà níjọ́ tó bá gbé adìrí ọlọ́ níbi ti ṣe nìyẹn. ọlọ́ níbi wataraktum ma khawwalnakum wara'a zuhurikum ọlọ́ wá ní ọ̀bí gbogbo tẹ́ kójọ láyé nígbèyàn bá kú tán ẹni wọ́n máa gbọ́ àwọn òní bá gbọ́ ni taraktum ma khawwalnakum wara'a zuhurikum gbogbo tẹ́ kú kójọ láyé náà ló ti dà sẹ́yìn ẹni tó fẹ́ kọ́ jẹ́mbẹ̀ yọ jẹ́mbẹ̀ ẹni ó fẹ́ jẹ yọ jẹ ẹni tó fẹ́ kọ́ jẹ ó lè má jẹ tó ẹni tó fẹ́ kọ́ jẹ ẹwà ayà tí ń bà yán la Aisha lẹ́rù nù afá rọ̀ṣí afá. wọ́n bá yàrá máa kó ní ṣùgbọ́n àkúwò lẹ́dínà tààkùtọ̀ ànáhùn tí kò ìwẹ̀ká. Ọlọ́run wá ní gbogbo ẹ̀yin tẹ́ wà láyé gbogbo kálukú lónìí tí fi ń dira Ọlọ́run wá ní gbogbo tẹ́ fi ń dira tẹ́ rò kọ́ jámọ̀ nǹkan òun tẹ́ rò kó lè gbà yín ẹ pè wọ́n kọ́ wá là yín lónìí wọn ò sí pẹ̀lú yín mọ́. لقد تقطع بينكم لقد تقطع بينكم Àfá Rashid لقد تقطع بينكم ẹgbẹ́ àwọn akẹ́yìn tí ń bẹnu Kùránì táwà lọ́wọ́ wa nù bó sì ti wà náà nù لقد تقطع بينكم لقد تقطع بينكم wọ́n ké bẹ́ẹ̀ náà Àfá Rashid لقد تقطع بينكم méjèèjì ló sì ní túmọ̀. لقد تقطع بينكم ọlọ́run tó báyìí làkọ́dí taqatta'a bainakum ọlọ́run ní gbogbo ẹni tẹ́ rù láyé àwọn tẹ́ ẹlẹ́ẹ̀jọ́ sàṣepọ̀ láyé lágbájá ọ̀rẹ́ mi ni ẹni tí ó bá fi mójú tì í àyà máa ṣe kan nìkan ni gbogbo nǹkan lálẹ́ náà kójọ́ bà mọ́tì ọlọ́run jọ́ àlèkí àwọn làkọ́dí taqatta'a bainakum bí taqatta'a bainakum tóun gba násìbù máa taqatta'a ma bainakum ní ti ń bẹ láàrin ẹ̀yìn àtẹnitẹ́ fẹ́ torí ẹ̀kú ó ti tán lónìí. àfọ ẹ̀ ń bọ̀ wàkọ́dí taqatta'a bainakum bí máa nà bainu alwasilu ọlọ́run tó ní ọ̀ọ́bì lọ́lọ́run sí ọ̀ọ́bì yín laqad taqatta'a bainakum àṣepọ̀ tí ń bẹ láàrin yín ti tán báyìí ẹ lọ lè wẹ́ lómi tẹ́bà tún fi sára káfà ìbàbá mi ní gbogbo bí tí bàbá rẹ bá ń da lérútọ̀ bá ń kún ọlọ́run ó sì ayàtọ̀ ọlọ́run èsì ọ̀ọ́bì òun kálukú nù bàbá rẹ tó ń sọpọ́ọ̀tì lérí ọ̀rọ̀ ọ̀ọ́bì yẹn tí ń bẹ láàrin yín ti tán ọya lónìí yawma yafirru al-mar'u min akhihi ọyẹ máa sá fúnra yín ọ̀bí ni ọlọ́run lọ́rọ̀ tán àfáà ọlọ́run ní gbogbo tẹ́ ń fọ́n fọ́kà wípé bọ́yọ́ lè gbà wọ́n ọlọ́run ní ọ̀bí ọlọ́run ní ọ̀bí ó ti dalla ankum ó ti sá fún yín ẹ̀yin náà ti sá fún
ẹ dákun ẹ̀yin àfáà Kùránì náà ni àfáà Ismail gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti jẹ́ tẹ́ mú mi dání bàbá kọ́dà yìí máa ń pè yán bàbá mi ń gbà mí ní sì pè yán lọ́rẹ̀ mi ń gbà mí ẹ dákun kéyìn wọn jẹ́ tó ń kálukú wa ká mọ̀ pé ìpadà sọ́dọ̀ Ọlọ́run kìí ṣe tó rọrùn àfẹni tó bá ṣiṣẹ́ tí ìrọrùn fún ní ìgbà tí lágbájá òun ní fèkì níkan fún mi ní ìgbà tí tàmàdù ní níkan fún mi níjọ́ kú tán kí lọ dà níjọ́ tó kú tán kí lọ dà kí lọ rí ṣe lópin ìgbà tí lágbájá bá ń bẹ láyé tèmi ọmọ dá sí ni ń bẹ láyé iná lọlọ mọ́kàtí ó kówó kalẹ̀ tó tọ́ àwọn ìgbà tó lọ ti ní kò ní dá fún látà rẹ̀ tí wọ́n sì ń pàtà rẹ̀ ní ó ti dá Ọlọ́run máa wá jọ lójú ìgbà tó fọkàn sọ́dọ̀ Ọlọ́run àfá Ismail ọ̀kan nù àwọn àfá òun fẹ́ jáde lábí àbá ti lọ yìí òun náà ọ fẹ́ ń ṣe tán àti lọ àfá bí ibùdákùn mọ́sálàì ó ní ẹ̀yin tó ìwọ ọmọ ọwá pé ọmọ rẹ̀ léyìí tó jágbà bá àti àfá Ismail ń jòkó yìí àti gbogbo tí bàbá fi Ọlọ́run ní jẹ́ ara rẹ̀ ń sọ̀rọ̀ kan bí ń jẹta pé òní ni 4 báyìí tó bá di on the 7 yóò pé 28 years 1 month tí bàbá tèmi ti kú Haji Ismail lójòkó ní gbogbo ọ̀nà àti bẹ́ẹ̀ bá fẹ́ dàbí ẹ má dàbí mi nísìn o àti yé àti bàbá kò sí nǹkan mọ́ ní ìṣẹ́jú méjì ohun wọ́n nígbà tí èèyàn máa ń gbé ọmọ lọ́wọ́ ohun bàbá gbé àwọn ọmọ gbé àbá lọ́wọ́ pé bàbá ẹ má lọ báyìí wá ní àwọn lọ kí lẹ́wàá fún wa tá mọ̀ lò bàbá ní ẹ̀yin ọmọ ìwọ ọmọ mi lọ lè ṣe mímọ́ Haji Ismail wà sí yínú lọ sí kíni lọ sí mímọ́ ọmọ wa béèrè pé bàbá mi wà máa hiya tọ̀hárọ̀ mímọ́ tẹ́ni ń ṣe yìí kí ni mímọ́ òun kí ni mímọ́ tẹ́ni ń ṣe egisil qalbaka qabla jasadika nígbà mo ti lọ ẹ̀mí bá ti lọ tẹ́ni tí ó bìjà rí ò sí bọ́ bá ti ṣàṣejù wọ́n padà dọ́ dára rẹ̀ látòní ọkàn rẹ̀ ni ojú ọmọ níwọ̀n bá dé kọ́kàn rí ọmọ kó tó máa wé ara rẹ̀ bàbá náà gbá dọ́kàn rí fọ́kàn rẹ̀ ní kọ́ fọ̀ mọ́ bàbá wa Ọlọ́run ní dàmú ṣe ẹ̀dá àbí bàbá amágàjì kọ́lábà ẹ̀dàkùn ẹ̀dú àbá ẹ̀dàkùn ẹ̀wíbẹ̀ dáadáa egisili kọlìbákà Sheikh Abdurrahman kí wútajọ kí ni tọ́ àfáhùn tòlótòló ìwọ máa mí ọkàn rẹ̀ ní ojú ọmọ ọkàn ní ọkọ́kọ́ fọ̀ mọ́ kó tó di pọ́ tún ara sí àfá Ismail ẹ mọ̀ wọ̀rọ̀ tí ń sọ náà wàlìsánàkà ìwọ máa mi lọlẹ̀ jọ ahàn rẹ lọlẹ̀ tún ahàn rẹ sí jáhàn rí ọmọ kó tó di pọ́ mọ́ ọwọ́ rẹ ẹ̀yin lẹ́wọ́ mi ní lókè yóò àníyàn rí òsì dáa fáà ní lọlẹ̀ mọ́ jáhàn rí ọmọ wọ́n fẹ́ àwọn bàbá àwọn olóyè ọba wọ́n fẹ́ jòkó tira wọn ni afá ṣé kí ní ẹ̀ ń gbọ́ àbáṣmọ̀ ahàn rẹ̀ ìyẹn ni pé ọ̀rọ̀ ẹnu rẹ̀ jọ dáa má máa fọwọ́ sọ kí ń gbà náà ọwọ́ mi lọ́mọ yìí wọ́n ní bàbá èèyàn dáadáa ní wọ́n àmọ́rọ̀ ẹnu wọn ọ̀dá kọ̀ dá fún wọn náà nù àtàwẹ̀ mẹ́jọ sọ̀rọ̀ bọ́ bá sọ̀rọ̀ nǹkan dàrú o wà láyà ní àwọn adá àmọ́rọ̀ ẹnu wọn yóò dá annabi ló wí bẹ́ẹ̀ òkè sí mi mo wí o annabi sọ pé la yastaqimul abdu ẹrú kan ò lè gbó dédé pẹ̀lú Ọlọ́run hatta yastaqima qalbuhu ó dìgbà tọ́kàn rẹ̀ bá tó dáa wala yastaqimul qalbu ọkùn sí lè dáa hatta yastaqima lisanu ó dìgbà táwọn bá dáa ọ̀rọ̀ ẹnu rí ọ̀dá ọlọ́kàn rẹ̀ dáa Ànábì ló wí ọ wá ní wọ́n mọ̀ mi ahán rẹ̀ ń lọ lè jáwọn rí ọmọ kó tó di pọ́ ma fọwọ́ rẹ̀ afáàbí wa ahsini dhanna bin nas ìwọ ọmọ mi èmi tí ń lọ́nu má ma rorò kúrò sáwọn èèyàn mẹ́rin tó bá dá ní orò síyàn yẹ tí bàbá fi kalẹ̀ fáwọn mọ́nu ìwọ ọmọ mi tó bá ikójú rẹ méjì bá ṣe ń bẹ pẹ̀lú rẹ kí ló dé tí wọ́n ọmọ mi tó yíò fi gbáyé lẹ́yìn ikú bàbá nù èése tí wọ́n ọmọ mi falimaza tààrọ nasa bí òdìnẹ́yìká èése tó fojú ríyàn má tó yẹ pé tí ló fi ríyàn ẹni tó bá ti ní gbogbo tóun bá gbọ́lù wọn máa rí àti sí kò ní pẹ́ tó bá sì pẹ́ yọ́ ṣàìsàn bọ́ bá ṣàìsàn yóò ní àwọn tó bá wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ lá in téèyàn bá rí abasmahin
lèyàn máa ń sọ pé mo gbọ́ mo rí yín gẹ́gẹ́ bí àgbà gẹ́gẹ́ bí pẹ́yìn mo mọ̀ àwọn tí mo tún mọ̀ làwọn àbúrò lẹ́yìn in tí wọ́n bá ní lágbájá sọ báyìí kọ̀ọ̀kan in tẹ́ ẹ̀ bá rí ẹ má react sí kí n ti ń bẹ láàrin bàbá ní ibẹ̀ fọ́ máa gbá o kí n ti ń bẹ láàrin ẹ̀yin àtàwọn yòókù kó lè bá a dáa béèyàn bá ti ń pé gbogbo tí bá ti gbọ́ ní máa react sí èyí ò rún lé béèyàn bá sì rún lé okùn bí yóò ti pàdé àwọn tó sẹ́yìn lẹ̀ subhana rabbika rabbil izzati amma yasifun salamun ala al-mursalin. ẹ jẹ́ ká gbọ́ lọ́wọ́ bá tóbi lẹ́ẹ̀kan náà. bàbá ìmáàmù wọn náà wò fọ́ káwí lẹ́ẹ̀kan sí pé Allahu akbar. wọ́n ní káwí kàtà pé Allahu akbar.